ta ló sọ pé kò sí ijó mọ́. ta lẹni tó sọ pé kò sí ijó mọ́. ta ló sọ pé kò sí ijó mọ́. ta lẹni tó sọ pé kò sí ijó mọ́. bẹ́ẹ̀ ijó ń bẹ lẹ́sẹ̀ gbogbo wa. dájú bẹ̀rẹ̀ sí nọ́ọ̀sì ẹ fọ́ lówó oúnjẹ yẹn ta ẹ fọ́ lówó oúnjẹ lẹ́nu ẹ tún fọ́ lówó oúnjẹ lẹ́nu ó bẹ̀rẹ̀ sí nọ́ọ̀sì tó bẹ̀rẹ̀ sí tuntun lò ó láì dáàdì ṣé tuntun fún wa lówó oúnjẹ lẹ́nu ni. dúró káàtì ẹ̀ ní pé ìwọ tí mo bí sí Nàìjíríà bó ṣe dúdú yìí náà bẹ́ẹ̀ ló ti ẹ̀ mọ̀ ló nágbèkalẹ̀ ara ṣé ìwọ tí mo tún bí sí Amẹ́ríkà tó pupa tó yóò tún lágbèkalẹ̀ ọ̀rọ̀ ni. ok ẹ jókòó ṣo ìbí tí ẹ fún yín ló ń jẹ níjẹta tí mo fún yín lánàá lẹ́nìí ó ṣù ọ̀pẹ máa jẹun ẹ sọ pa mí. àmín. àní ẹ sọ pa mí. àmín. nítorí pé èmi ni birthday Oyinade Abọ́sẹ̀dé Johnson aya gbajúgbajà olórin tó ń kọ gospel Olúwaṣeun Emmanuel Johnson ṣé ó di láì. ṣé tó kọ yọ always like. òun gangan ló kọ you are always di láì torí ẹ pé ọmọ mi bàbá Dorcas Johnson òun ni mò ń sọ nípa bàbá Olúwafẹ́mi Johnson sórí òun náà ni aláṣẹ Oyin Care Clinic ó máa kọ́ tẹ́ máa ṣe fún mi sìn ẹkàn jẹ́ ká ṣàdúrà fún so that a máa gbé oúnjẹ wá a máa dìsámá máa dìsẹ́rùn ẹ jẹun bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká ṣàdúrà fún Oyinade Abọ́sẹ̀dé Johnson aya Ṣeun Delight lónìí òun ló ń ṣọjọ́ ìbí ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe ẹ ṣe o ẹ ṣàmì wọn ní ilé ẹkú òǹdí ẹrù ẹ àwọn ọmọ ò ní kú mọ́ ẹ lọ́wọ́ kólé ò ní fọwọ́ ẹ gbọ́mọ sí oh we got nothing to tell you to say happy birthday. ohun tẹ́ ẹ ṣe o àná pọ̀ púpọ̀ o lórí ilé mi lórí ẹbí mi lórí àdáwọlé ẹ ò máa jẹ́ kí n kábàámọ̀ ẹ mú mi látòrí àkìtàn wá sínú ààfin mo dénú ààfin tán ẹ tún fi mi jọba o ẹ gbadé ọba lé mi lórí ẹ sọ mí dápàṣẹ èyí jọ mi lójú gidi gan àná yà mí lẹ́nu o ẹ̀yin náà ni o Jésù mi ọba ògo ẹ̀yin lẹ́nu mi jẹ́ mi nù ẹsẹ̀kún mi dẹ̀rín o ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu bàbá o ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu bàbá ó yà mí lẹ́nu ọlọ́ ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu ẹ ṣe mo dúpẹ́ mo fọpẹ́ mi o ẹ̀rù mi jẹ́ mi nù ẹ̀tún sẹ́kún mi dẹ̀rín o ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu bàbá. wò ó wá wo re tí Jésù fi ṣe wá wo re tí Jésù ṣe láyé mi ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró torí tó bàjẹ́ wọ̀ ni wàá dówó lọ́wọ́ mi o. ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró ó ṣoore ńlá o. àánú ni mo rí gbà orí ọ̀fẹ́ ṣá lórí gbà. ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró ọlọ́run ní. aráyé ẹ wá bá mi yọ̀. mo mọ̀ pé Jésù tí mo ń sìn kò sùn. ó dá mi lójú o kò sùn lẹ́yìn kò mọ̀. mo mọ̀ pé Jésù tí mo ń sìn kò sùn. ó dá mi lójú o kò sùn lẹ́yìn kò mọ̀. ọba tí mo ń sìn kò sùn bẹ́ẹ̀ ni kò wo rárá lọ́jọ́ gbogbo nígbà gbogbo ló ń tọ́jú mi ó ṣèkẹ́ mi tilétilé tẹbí tará mi gbogbo ó tọ́ kí n máa dúpẹ́ àní mo mọ̀ pé Jésù tí mo ń sìn kò sùn. ó dá mi lójú o kò sùn lẹ́yìn kò mọ̀. nítorí wípé ààbò rẹ̀ dájú ìfẹ́ rẹ̀ tán ó fàyè sílẹ̀ fún ọ̀tá láti mú mi ẹ jẹ́ ká jọ pàánù pọ̀ ká jọ gbéga. Alright, I am always delighted. I am always delighted. I am always delighted. Torí mo rí àánú gbà o. I am always delighted.